Máyégún gbogbo ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ọmọọba akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tó tún jẹ́ aṣíwájú fáwọn olórin fújì ìyàn Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Marshal ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate ó mà ti gbé ìgbésẹ̀ àgbà ó ti ṣe nǹkan tó yẹ káṣíwájú eré ṣe bẹ́ẹ̀ ló tẹ̀lé òwe àwọn àgbà tó ní àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ̀ pẹ̀lú bó ṣe parí ìjà burúkú tó wà láàrin àwọn gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin olórin takasúfè méjì ni David Adeleke ẹni tó pè èèyàn mọ̀ sí Davido àti Dami Crane ìyún Damilọ́lá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Dami Crane. Ẹ rántí wípé ìjà àti ọ̀tá burúkú wà láàrin Davido àti Dami Crane tó jẹ́ pé ọ̀rọ̀ burúkú àti ọ̀rọ̀ àlùfàǹsá ni wọ́n sọ síra wọn ṣùgbọ́n láìpẹ́ yìí ni ọ̀rọ̀ náà ló mà tún gbòdì nígbà tí Dami Crane tú àṣírí Davido pé ọ̀kan lára àwọn ọ̀rẹ́ ẹ̀ tó tún máa ń tẹ̀lé tí wọ́n ń pè ní Tagbo tó kú lọ́dún díẹ̀ sẹ́yìn ó ní Davido ló pa ọkùnrin náà àti pé Davido mọ̀ nípa ikú ẹ̀. Dami Crane ní bí Davido bá mọ̀ pé irọ́ lòun pa tàbí pé òun fẹ́ fi àṣírí ńlá náà bà lórúkọ jẹ́ ó ní kó gbé òun lọ sí ilé ẹjọ́ ó lóun búra pé bá ń bá dé ilé ẹjọ́ òun yóò wá tú gbogbo àṣírí tọ́pọ̀ èèyàn mọ̀ nítorí pé àwọn ẹ̀rí àrídájú tóun yóò kó sílẹ̀ yóò bà Davido lórúkọ jẹ́ torí pé kò ní sẹ́ni tí yóò fẹ́ràn ẹ̀ mọ́ tí kò sì sí kí òun lè dìde mọ́ láyé pẹ̀lú àwọn ẹ̀rí tóun ní lọ́wọ́ pé òun ló pa Tagbo. Nígbà tí ìjà tí wá ń lọ gidigidi tó ti ní agbára ní K1 ló mà dá sí ọ̀rọ̀ yìí ní orílẹ̀-èdè United States of America níbi tó ti lọ kọrin níbi tó wà dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí lásìkò tó ń kọrin ẹni K1 ní òun ti pàṣẹ òun ní òun ṣe pé òun dá sí tàbí òun bẹ̀ wọ́n ó lóun ti pàṣẹ fún Davido àti Dami Crane wípé láti àsìkò yìí lọ òun ò fẹ́ gbọ́jà mọ́ òun sì ti parí ẹ̀ fún wọn ó ní eléyìí kọjá wípé òun wá pé àwọn méjèèjì ó ní àṣẹ lòun pa gẹ́gẹ́ bí bàbá fún wọn àti olórí àti aṣíwájú fún wọn wípé kí wọ́n lọ parí ìjà náà láti àsìkò yìí lọ òun kò sì tó fẹ́ gbọ́ òun mọ́. Ọ̀pọ̀ àwọn èèyàn tó rí ìgbésẹ̀ tí Máyégún General gbé yìí iná máa ń kan sára sí pé àgbà dáadáa ni àti pé bó ṣe kí aṣíwájú gidi kó máa ṣe lélẹ́yìí tó sì jẹ́ pé níṣe ni wọ́n ń kan sára sí olórí ọmọọba akilẹ̀ Ìjẹ̀bú àti Máyégún gbogbo ilẹ̀ Yorùbá lásìkò yìí.